jabi e fun bedi o si mo gbogbe to to ro mo kini iku ni orun laala jesu to ko nso ro re yi se ilu eko ni kan lo nbe ni o si bi ti o si o wa la ba wa ba se so gan lowo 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 Lazaru lorukọ rẹ ko da ko ti ko ti bi ojo merin ko de ko ojo merin di ati jo to e gba ti marun Jesu jidide bayi dakun o si mo pe afojure ati oni nikan ni mo ya won bi fun mi kan to jọ lọrun ni pe o si jo aifomo re bo re dakun ki lasis agbe ti n gbere gba ni olokun e se to gbere ko mi to si mu ko lodo mi.